Comment on va commencer d'abord pour un? Je suis comme ça. Mais on fait bas à Siko, l'otiti. Ma tante est sur le Yoruba as much as I can, even though I prefer to speak in English. I find it easier to, you know. So Eshe Gosa, so most of the things that in Solata are almost all of them, Loyemi, and that's why I will not try to argue or try to prove or defend anything. So it's unfortunate that the Bible has gone through all kinds of adulterations, all kinds of pollutions, Allah, Akbar, in the hands of people who don't even understand Jesus, who are not even true followers of that Jesus. And surely one of the most unfortunate things that can happen is for people to misrepresent someone or something they claim to be representing. Allah Akbar. Even what that person has not said, they, you know, claim the person has said it because they don't understand exactly what that person has actually said. Now, quickly before I ask my questions, as a Christian, I personally disagree with Allah Akbar, you know, with other Christians. The first one is the issue of Trinity. Metalokon. There is nothing like that in the Bible. Allah Akbar. Atekbir. Sir, Allah to be nile kosa. Sorry. Well, sir, sorry, I want to be more sorry. I'm not saying them to make you feel good. Esobe na ni akoko. I'm not saying them to flatter anybody or for anybody that like me or for all that is a bra. Any son courty or supporty in combat believe. Oh toro. This a yen me be much understand anymore, so because it may be why you to the new interested in or to any more was it be. No believe be to one in the baby. Some things may be there. That way you're to say bashu. But I believe be to one in Islam, no. What I'm yet to be sure of is if today I am sure that Islam is it, I will not hesitate to convert. In fact, if I convert, a name I would like to bear that I've always loved is Qudus Abdul Jabbar. Allah. Two names at the same time. So, sir, now continue with what I was saying. Even Jesus, somebody Trinity, metalokan, gbogbo won wa equal, where we are separate, and the Bible does not say anything like that. The Bible makes it clear, even Jesus also, only the Father is greater than. In the Bible, only there are some things that only the Father knows, I don't know. The Bible says Jesus, the firstborn of all creation. It shows that Jesus Christ himself was created at a particular point in time. Even Jehovah's Witnesses and so many other Christian denominations, they disagree with one another over this issue of Trinity. Now, I want to leave that. The issue of Christmas, in fact, any Pastor Kumu, he said it, not only in Punch, all over the internet. He said it, and he said the right thing. Allah Akbar. We know the origin of Christmas. And it came from pagan origins. A Roman emperor called Constantine. But I don't want to bother us with all that. Now, so your other thing is Jesus Christ couldn't have been born in December. Even from meteorological evidences, actually, Tobaka Luke 2:8. Only that won't be Jesus. I want to die. Of course, I want to
to arrange awon eyan even King James some of the people to fun ala awon versions bible kan they are not followers of Christ. Of course people do all kinds of versions for all kinds of reasons what are the church now to some people church is business so society no one lo ni pe okay to wa ninu bibeli awon eyan ti se awon ko basubasu but Olorun to mo gbo to e mo gbadura ipa kon ti lati ma to wa sona inshallah ade mo wa de iye ologo sir questions mo wa ni ni pe Islam gan fun e I have one or two issues to lu mi leju ti oye mi okay ti ma de fe ke explain for me okay sir I have not made up my mind concerning those things because okay. I must confess I have not taken time to really read the Quran maybe if I take time to really read the Quran and I compare it with the Bible maybe I will be in a better position to make a better choice between the two because at times teba fun on the opportunity to compare and contrast toba no make a choice we can't really say he has made a choice until there are options you can't make a choice from just one you know option now sir our questions are really ma fe ke you know try as much as possible to explain them to me okay now sir one I've had it before I don't know if it's true but people say things like only prophet Muhammad sallallahu alaihi wasallam that he didn't know where he was going after dying it's like that the prophet Muhammad feku prophet Muhammad gangan fun awon won wa sure ibi ta won lo But then up till today, any Muslim says she man that we have a prophet Muhammad. If they kill them, shan we come down to us see we have a prophet already. And now the Obama's on call one year to buy madash of food not only Lama Wu. So Obani a your mobility, all your share, over advisable and safe. Come allow the day and the day. I take my first question, sir. Now, a day to one day, America Paru. Number one. A foolish person ẹni tí orí ẹ̀ bá dàrú tó ya wèrè wá láti òdi ọ̀run ó ní ó máa rí ọ̀rọ̀ kan nínú nǹkan tó gbé lọ́wọ́ nínú tó gbé lọ́wọ́ yìí o kò sọ́nà ńbẹ́ tá dẹ̀ tún ṣe kí ni tá tún máa ta ojú ọ̀nà náà ṣe ẹgbọ́n mi yé a bèrè ńsìn gbogbo èèyàn ló mọ̀ pé tá a bá ti kúrò nígboro èkó tá a bọ́ sí bọ́gà tá ń lọ tá wá bèrè pé níbo la ń lọ yìí wá sọ fún wa pé ìbàdàn ni bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wá pàdé ẹnìkan níbo lọ̀nà yìí já ìbàdàn ẹ tún pàdé ẹnìkan níbo lọ̀nà yìí já ìbàdàn ẹ tún pàdé ẹnìkan níbo lọ̀nà yìí já ìbàdàn náà ẹ wá wò lọ́ọ̀kan pé gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ yìí wọ́n ní ìbàdàn ni ọ̀nà ìjà ẹ wá ń lọ ó wá kù díẹ̀ kẹ́ ẹ dé ìbàdàn ẹ wá pàdé ẹnìkan ló wá ní à ìbàdàn kọ́ ni bí ìjà ọ̀nà bàdágìrì lélẹ́yìí now tí ẹni yẹn bá tàn padà lẹ́yìn ìgbà tó welcome to ìbàdàn wọ́n wá sọ fún pé ọ̀nà bàdágìrì ni tẹ́ni yẹn bá tàn padà wípé ìbàdàn ni mò ń lọ wọ́n lọ́nà bàdágìrì mi ẹni yẹn orí rẹ̀ dàrú ni àbẹ́yà wèrè. Now àwọn christian kan wọ́n jókòó wọ́n wò pé ọ̀nà wo làwọn fi lè distort the message of islam the message of prophet muhammad sallallahu alaihi wasallam wọ́n wá ṣe ìwé against islam nínú àwọn ìwé tí wọ́n ṣe ó ní sister hikmat ń sọ fún mi níṣe ìrọ̀lẹ́ yìí sister deborah bí mi léèrè wípé ǹjẹ́ mo ti ka ìwé kan tó ń pè ní anatomy of the quran mo ní bẹ́ẹ̀ ni mo ti ka more than 20 years ago ni mo ti ka anatomy of the quran àwọn méjì ló kọ anatomy of the quran ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ náà ń pè ní iskander jadid arákùnrin kan tó ń pè ní dj omoshe kó tó wá dákọ díje omoshe náà ló kọ who is this allah bí mo ṣe ń sọ̀rọ̀ amen tó ń jẹ́ díje omoshe nàìjíríà wọ́n kàn parọ́ ni ó ti kọ̀ mí pọ̀ mí ìwé yẹn ẹ bá ń gbé àwọn bíbélì jáde ń bì mo ní àwọn àwòrán tí wọ́n kọ against islam tó pọ̀ now nínú àwọn tó wá kọ lórí
anabi wa Muhammad. Wawa lo quote yaya kan, Quran chapter 46, verse 9. Lati fi justify pe anabi lo wo mana. Ta abada kwa anabi Muhammad. Kini tuma sallallahu alayhi wa sallam. May the peace of Allah continue to be upon him. Shebelo, ebe bae. Ki se pan se arahun pe Olorun ba tese afefe rere tabi Olorun ba saanu e. May the peace of Allah continue to be upon him. Be na la so fun gbogbo awon ojise Olorun ta abada ko anabi Isa alayhi salatu wassalam ta abada ko anabi Musa alayhi salatu wassalam ta abada ko anabi Ibrahim alayhi salatu wassalam ele n confirm fun awi pe awa muslimi we believe in all the prophets of Allah. Awa ni dapo enikan ka ma se adua fun won adua tan se na ni pe ki alaafia Olorun ko tun ma ba won si eni ba la alaafia yo tun ma wa alaafia kan ra ni e wa wo finally ibi tan fin justify yen Quran 46 verse 9 ta mi sajade say oh Muhammad Allah say oh Muhammad I am not a new rusul Olorun ni re anabi ma so fun awon mede eniyan I am not a bringer of new fangled theory new fangled ideology me mo adada le me wa o now do I know what will be done with me can you see egboro ma so fun o pe ire anabi o ni ma koko o ni agbara lori e in temi olorun ba decide pe yo sele se na ni o sele se e e da ko nje oro so o ro mo oro salvation so ro mo oro wi pe anabi o mana I only follow that which is revealed unto me. And I am but a plain warner. Like all prophets of God were plain warners. You say, ma so pe eyeniya omo ede eniyan daju shaka emi ni ojise olorun si gbogbo yi e ma wo Quran chapter 7 verse 157 ini rasulillahi ilaikum jami'a eniti kagba sama ati lahu maliku samawati wal ardi ko si olorun ka ya fi ohun la ilaha illa huwa a ma ye yulu wa yumi asi ma pa emi beeni nitori na ki e gba olorun na gbo aminu billahi ati ojise wa rasulihi anabi ti ko mo ko anabi nabi yere omi ti ko si mo ka ti o mo ka ẹni tí ó gba ọlọ́run gbọ́ ẹlẹ́bi yìí ló bí láì àti ọ̀rọ̀ rẹ̀ wàkàlìmọ̀tì yìí ẹ tẹ̀lé ẹ sì rí ànábì sọ fún wọn ẹ tẹ̀lé ànábì tẹ̀lé bá mi mọ̀ that you may be guided that is why we are following him ó ṣe rí nìyẹn. Okay, thank you very much sir, that's clearer to me now. Yeah. So quickly the second question is sir, I've had it before mo ti gbọ́ táwọn èèyàn sọ pé prophet Muhammad pé ó dà nípa àwọn ni Jésù ń sọ̀rọ̀ pa nígbà tó ní òun ní láti lọ so that olùrànlọ́wọ́ and you know very to come. Now sir, just sir, kẹ́tọ́ answer professor nǹkan. Now personally I don't even believe like other Christians that that Holy Spirit is another separated person. Because I just see the Holy Spirit as a spirit of God. And you can't separate a man's spirit from that man. The man, so you can't tell me the spirit is another separated person. And the Bible also says that that spirit, people will be filled with the spirit. They will be baptized with the spirit. You can't baptize people with another person. Or be, so definitely for me, as far as I'm concerned, that spirit is not even another person. Now the question is, if as I have been hearing, Prophet Muhammad sallallahu alaihi wasallam, that promised maybe Holy Spirit, you know, sir. I am a bit confused. I would like you to explain. Good. Sallallahu alaihi wasallam. Ibele tambere ni o. Nibi kan ninu Bibeli, especially John chapter 14, wasale, ati John chapter 16, wasale. Jesus sọ̀rọ̀ kan be. O ni emi nlo. I am going. Jesus pe nbo. She ri anabi Olorun gbogbo awon anabi Olorun. One one in succession. Ti kan ba de to ti se Olorun. O le ma ti lo ti Olorun agbojise mi dide. Olorun a ma ye ojise Olorun latara baba kan. O le ye awon meji latara baba kan. Anabi wa Ibrahim alayhi salatu wa salam. Olorun yo Isiaki ati
Ishmael latara eyan kan baba wa je ojise Olorun omo kini ojise Olorun omo keji ojise Olorun eda kan ta ni omo Olorun. He does whatever he wills bo se wu ni egbon ojise abure ojise. Now bono tin se le Olorun ti wa fun anabi wa Ibrahim ni promise. Kini promise yen? O wa ni Genesis chapter 12, o wa ni Genesis chapter 16 as well. Ere Abraham, I will make you a great nation. I will multiply you exceedingly. Abraham wa bi Isaaki, o bi Ishmael. Olorun oba wa fulfill the prophecy latara Isaac. Isaac bi Jacob, Yakuba. Jacob lo wa bi the 12 tribes of Israelites. Ibe wa ni awon Israelite prophet tin jade Moses ni, John the Baptist ni, Solomon ni, David ni to fun wa de ori Jesus Christ. So Jesus Christ was the last prophet of God in the lineage of Isaac. Olorun da duro nbe lati wa fulfill prophecy Olorun lori Abraham through Ishmael. Olorun ti wa gbe anabi Muhammad dide sallallahu alaihi wasallam. Ibi ni yen ti Jesus wa wo. Jesus saw a lot of things. Ni Matthew chapter 23, 21, verse 33 to 44. Jesus conclude na yan Israelite. The kingdom of God will be taken away from you. Israeli. And will be given to another nation. The kingdom of God will be taken away from you and be given to another nation. Jesus wa fe ma lo. O wa ni now I am going. Amen, Lord. I have so many things to tell you, but you cannot bear them now. Mr. Israel, I have so many things to tell you. You cannot bear them now. I will pray unto my father, Baba Ami Maabe, he will give you another comforter, another counselor. In Hebrew, another paracleto, another comforter. Olutuno mi nbo oni o wa ma to yin sona emi si ni nti mo fe so fin to po, but you cannot bear them now. When he, the spirit of truth, comes, he will guide you into every truth. E ba n gbe ti to bi follow Allah eyi si ni ari Johanu. Now our Christian wa so wi pe comforter yen Holy Ghost ni. Jesus wa so wa kan. Only if I do not go, Timba lo, the comforter will not come. Christian to ba pe ni Holy Spirit abi Holy Ghost o se mistake, because ki Jesus to de Holy Spirit abi in existence. Nigba ti Jesus de, when Jesus Christ began his ministry full of Holy Spirit. She Holy Ghost lo wa announce from Mary. Ni Matthew chapter 1 verse 21 pe iwo loyun, iwo bimo, iwo yo so oruko re ni Jesus. So Jesus warning, to me, by law, the comforter will not come. It will be uncommon sensical. That is why we pray Holy Spirit. Nigba to je wipe ta ba fe pray Holy Spirit. Holy Spirit is a neutral gender. It ni wa lo. But Jesus Christ was using he, when he, the spirit of truth. Ni First John chapter 4 verse 2. Ema se ma gba gbo awon emi gbo. Bible lo spirit of truth. Only synonymously as prophet of truth. Ki man pe ni prophet of truth? Nickname anabi wa Muhammadu ni. Ki ni won pe anabi Al-Amin. Olododo. Awa muslimi ni kan la understand e. Siwo. In Revelation chapter 19 verse 11. Siwo. Bible ni siwo. Orun sisile. Orun sisile. Okunrin kan. Awa ri okunrin kan. Ti o nbe ni ori esin fofo. O se ori esin fofo na ma se Al-Burak. Eni to wa joko sori esin ki lan poruko e ni a npe ni ole ni ole dodo Al-Amin, the fruit, the trustworthy. Oruko tan fun anabi wa Muhammadu ni jago jago. So Jesu wa ni, I will pray unto my father, he will give you another counselor. Jesus Christ was aware of the fact that he was a counselor, he was a paracleto, he was a comforter. And he asiko ti o lo to o ti fe ma lo, o wa ni my father will send another paracleto, another counselor, a man like Jesus Christ. And that was why the Jews of the day, they were expecting a prophet, somebody other than Jesus Christ.
somebody other than Elijah. In John chapter 1 verse 19. Èyí sì ni ẹ̀rí Johanu. Èyí ni ẹ̀rí Johanu. Nígbà tí àwọn ojú rán àwọn. Àwọn ojú rán àwọn Levites lọ́ba. Àti àwọn ọmọ Lefi. Láti Jerusalem. Láti Jerusalem. Láti wá bèrè pé. Láti bèrè wípé. Báni ìwọ ṣe. Báni ìwọ ṣe. Ó sì jẹ́wọ́. Ó wá jẹ́wọ́. Kò sì sẹ́. Kò sẹ́ bẹ́ẹ̀. Ó sì jẹ́wọ́ pé. Èmi kì í ṣe Kristi náà. Èmi ò ṣe Jésù. Wọ́n sì bí pé. Wọ́n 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 bí pé. Wípé. Wọ́n dẹ̀ tó ń bí lèrò wípé. Báni ìwọ́n ṣe. Báni ìwọ́n ṣe. Èlíjà ni ó bí. The Jews of the time they were expecting Elijah. Ayé Elija. Ó sì sọ pé. Ó sì wípé. Bẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀kọ́. Wọ́n sì mi ṣe Elija. Ṣé ẹni pé clarify rẹ̀. Wọ́n ti bèrè pé ṣé Jésù yẹn ó nílò. Ṣé Elija ni ó nílò. Wọ́n mọ̀ pé Elija ni. Wọ́n tún wá bèrè wípé. Ìwọ́n ni wòlíì náà bí. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́. Can you see? Are you that prophet? Wọ́n àdákọ̀ ẹ̀ síbì. But in the original manuscript, wọ́n ní Muhammad ló wà nbẹ̀. Ká wá gbà pé kò sí Muhammad nbí. You now ask any Christian, who is that prophet? Who is that prophet? Ta ni wòlíì náà? Other than Jesus, other than Elijah, other than John the Baptist. Àwọn Mùsùlùmí mọ̀ pé the only natural successor to Jesus Christ was Prophet Muhammad. Between Jesus Christ, sí ànábì wa Muhammad, kò sí prophet ọlọ́run kankan. Any Christian kan kò sí gbogbo Christian ayé mọ̀ pé kò sí prophet kankan. So lẹ́yìn Jésù, Muhammadu ló tún wá wá. But nítorí pé Muhammadu ò jáde nílẹ̀ Ísírẹ́lì, ìdí tí wọ́n ṣe gba Muhammadu gbọ́ nìyí. Torí pé ó jáde ní mí, ó ní wọ́n ṣe gbàgbọ́. Bẹ́yìn ọba wa gbàgbọ́, bó bá gba gbogbo àwọn ànábì ọlọ́run gbọ́, tí ọba ti gba ẹnìkan gbọ́, gbogbo gbàgbọ́ lórí ìyókù òfo ni. John chapter 1 verse 19. Kọ́lọ́n kó má ṣe wà lọ́nà. Thank you very much. That explanation makes a lot of sense. But well, I will still take time to go back and do more studies. Inshallah. Now the last question. Well, before I answer that last question, it is so pe Olorun ni awon ma gba ijoba lowo awon omo Israeli. Awon agbe fellow me, I think I agree that that has already happened. Because the children of Israel currently, you know, most of them are not even Christians, most of them are not even Muslims. They practice what is called Judaism. Judaism, yeah. And God says he is not in that Judaism. So whether he has taken the kingdom from them and he has given it to Islam or Christianity is another issue entirely. But let's but leave the that. Kingdom of God has been taken away. Definitely it has. Right. Now, sir, Allah. The last question is, well, sir, are we the followers of God in Islam, Allah? Are we slaves or children? Sir, before you answer, let me say one or two other things. Me, I believe, you know, when you say somebody is a slave, eru, there are nothing valuable, nothing respectful comes to that person from the owner or the master. But if you call someone a child or a friend, I think it makes more sense. Yes, yeah, that's what I think. So I would like you to explain. It's a very good question. It's a very good question. Adébẹ́ fún ọlọ́run. Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní káró ṣe ọmọdì. Káró dì máa sọ. Kí dì máa ti ṣe kíni? Tí wọ́n bá ń sọ ìròyìn Yorùbá lórí rédíò. Àwọn tó ń gbọ́ ó ní àwọn tó ń sọ wá ní tó ẹ̀wà jẹ́ awọ́ nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ṣé méjèèjì ní ìtumọ̀? Now tá a bá wo inú dictionary, kí ló ń pè ní servant? Ẹ̀rú. Kí ló ń pè ní slave? Ẹ̀rú. Ó dàbí ẹni pé slave yẹn tún fẹ́ ṣe bí ẹn le díẹ̀ àbí ó fẹ́ kọ́ǹkì díẹ̀ ju servant lọ. Tẹ bá ṣe pèyàn servant ó ṣe lè wò, but tẹ bá ní slave. Slave dàbí ẹnìkan tó ti ní mọ bí mo ṣe fẹ́ gbé. Now èrò orí tàwa nìyẹn. Gbogbo àwa tá a wà ń bì lédi òyìnbó. Tá a bá rẹni tó ń kọ́ ọmọ nílé ìwé, a teacher. Kí ló sọ di teacher? Because he or she teaches. That is why he is a teacher. So someone that teaches is a teacher. Ẹni tí bá ń gbá bọ́ọ̀lù á máa pè ní footballer. Ẹni tó bá ń wẹ̀ nínú odò tó ń swim á máa pè ní swimmer. Gbogbo ẹni bá ń ṣiṣẹ́ ìjọba, kí ló ń pè wọ́n? Civil servant. Ẹ̀rú ìjọba. Tá a bá fẹ́ ní èdè àpọ́nlé, a lè ní òṣìṣẹ́ ìjọba tàbí agbèfọ́ba. Servant yẹn contextually a ní fẹ́ sọ pé ẹrú ìjọba. Bí wọ́n bá bẹ̀rẹ̀ lédè èdè pé kí
kini ise re ani civil servant mi ma tumo civil servant ani osise ijoba te ba ni eru ijoba ko ni fe so pe eru ijoba abi no at times servant ama mi ni eru te ba ni this is my servant kini tumo si eru mi ni at times I le so pe this is my servant ti o tumo si iranse mi now whoever serves God is a servant of God. Whoever serves God is a servant of God. Any Christian to ba so pe o ki se servant Olorun definitely any e o se kini ko serve Olorun. Whoever serves his creator is a servant of God. Ego mo pe now emi wa lo wo dictionary mo wa lo wo itumo servant dictionary wa so pe itumo servant only slave. Now iyen ninu dictionary igba ti mo tun wa denu bibeli mo tun wa ri wi pe bibeli pe awon eyan ni eru Olorun slave of God. Idi ta won Christian se ki fe gba language yen gbo ni pe awon Christian kan ti ko iwe against Islam won ni Ishmael omo eru ni but mama to bi anabi wa Ismail alayhi salatu wa salam bibeli o so po omo eru ni o made lo pe ko seni ti won bi tolorun wa tesi lara latodi orun pe eru ni wo yi se n gboro mi ta ba wa fe agree pastor kan jo kan mo bi lere mo ni to ba agree bi pe Ishmael omo eru ni definitely gbogbo Israel pata eru ni won tori bi pe kini Moses na Pharaoh na se kini o ko gbogbo awon ma le Israel o ko won ni eru ki Moses to lo liberate won they were in the wilderness for 40 years o ko won ni eru se tori pe Pharaoh ti ko won leru yen ka ma pe won ni eru no Ishmael ko ki n se omo eru omo iyawo ni Abraham ti fe ni iyawo o ti di iyawo o de bi ma ki so omo eru e ba wo Romans chapter 6 verse 16 e ba mi ka ni ede oyinbo e ba mi ka ni Yoruba iba ti mo wa ka be yen mo wa ri pe yes bibeli mo to so laarin eyin ko mo pe the bible says in summary eyin ko mo wi pe eyin ti eyin ba jo ara yin lowo fun anybody you submit yourself bi eru lati ma gbo ti eni te ba tin gbo ti e eru eni ti eyin ba gbo ti re ni eyin se te ba tin gbo ti e bi yen ba tin gbo tolorun eru en te gbo ti e ni eyin se sugbon nisisiyi o so yin di omi ni wa that you have become free from sins. Yeah, you see, dear Lord. And I'm going to be followed. Lady Ayibo, the Bible says, now that you have been set free from sin, you have become slaves of God. So we should read here, Mr. Israel. So we are servant of God, and at the same time, we are slaves of God because we are serving God. Lastly, before I go down. Okay. Well, there is something called contextualization. Of course. Sherry, in that context, in Romans, I agree that the Bible, you know, refers to us as slaves of righteousness. Because I want to mean, eru eshe ni won eshe ti joba lori aye won eshe lo control life won. Nkan to ba de control eyan. They have become slaves. So in that context, the Bible was trying to say that bi a se je eru eshe laye igba kan, no ni ka wa je righteousness. Listen, so in that context, because all our work ta man so ngba mi ta man lo ngba mi to ye pe you know if we don't properly contextualize them they can cause problems. So in that context I accept of course that of we course. Are slaves, but that's one of the few places in the Bible and that is even my where God, you know. So yes. But ultimately thank you very much sir. Thank you. God bless you. I want you long Eddie Shadeh Eddie Muslim. Well, it still give me more time. The mama, the Muslim, you invite the Muslim to please you. No, please no, anybody. No. We want to become a Muslim because no, it's coming from Mr. Israel. Mr. Israel, tell about the Muslim sin. Yes, sir. Tell about the Muslim. Yes, sir. But like, the Muslim, let me please you. Ko, ke the Muslim, ko ni anfani kato ma se fun wa o. Sugbo ni anfani to ma se fun. Ti nu awon eyan ba dun ta ba pariwo. Inu won dun gege bi bi pe won wo pe awon Olorun mo se o ke ko sin wa la ko sin kankan ko sin kankan ti je musulmi se fun wa no problem about I lokan temi I feel it should be based on conviction. Yes, don't worry, just give me time. I'm searching, I'm going after the truth. I'm searching
Once I am very, very sure that it's to a large extent or a larger extent in Islam more than Christianity, I'll declare without hesitation for Islam. And you are going to embrace Islam. Well, God's will be done. Inshallah. I'm still around. Thank you very much. I think we have to do this.